أنتم ومن في الأرض جميعا فإن الله لغني حميد.
We say a big thank you to everyone. We appreciate you coming down to celebrate with us. We have made this happen because you supported us when we needed you, financially, morally, and we decided that it's time for us to pay back. We've done the celebration in Nigeria, obviously, but we respect you, we honor you, we love you, and you are very important to us, and we decide to celebrate with you too. So we say a big thank you. Ẹ̀yin ìyá wa àti bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. A ní pẹ̀lú gbogbo ìgbìyànjú yín nígbà tí à ń rìnrìn àjò yìí, ẹ wà pẹ̀lú wa. A dẹ̀ ṣe kò ń ṣe bíbá yìí là ń kọ sí, Naija là ń kọ sí. A dẹ̀ ṣe tán, a lọ celebrate ní Naija. But I feel pé ká bá celebrate bẹ́ẹ̀ tọ́nà ká wá celebrate bíbá yìí. A dẹ̀ appreciate yín. A dẹ̀ tún dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pé oyin ẹ dìde fún wa. Ẹ fi ilé àtọ̀nà yín sílẹ̀, ẹ wá pọ́n wa lé. A appreciate ẹ o, a lè dúpẹ́ tán. Ọlọ́run ọba lọ́ba ẹlẹ́san, á bá wa sọ gbogbo yín ní ẹ̀san rẹ̀. Gbogbo àsìkò tí ẹ̀yin náà fi sílẹ̀ fún wa, a mọ̀ bí ó ṣe wà precious sí, a mọ̀ bó ṣe wà very important sí, but ẹ fi àsìkò yẹn lẹ̀ fún wa. Ọlọ́run á pọ́n ẹ̀yin náà lé, Ọlọ́run á fi àsìkò lẹ̀ fún ẹ̀yin náà lórí ọ̀rọ̀ ìgbésí ayé gbogbo yín. Àdúrà wa gbà o, gbogbo wa à ń lọ rí àbọ̀ rí o. Àwa náà ìrìn àjò almost 4 hours náà ló gbà wá náà débi báyìí láti wá celebrate pẹ̀lú yín. Àti wípé wà more easier káwa náà dìde wá ṣe bí báyìí. So I really appreciate you. Thank you very much all for coming here today. Thank you. Ẹ máa ṣe bínú ẹ̀jù bẹ́ẹ̀ lọ, ẹ máa ṣe bínú. Ọlọ́run bá ní san ilé san dáadáa, ẹ̀jù bẹ́ẹ̀ lọ, ẹ má bínú sí wa, ẹ gbà lọ́wọ́ wa bẹ́ẹ̀. Ọlọ́run bá ní kí yín yẹ bá mi tó gbélére. Wala hawla wala quwwata illa billahi. Jazakumullahu khairan jaza wala hawla wala quwwata illa. Ọlọ́run má fi lè ṣàṣekú orí o. Ètò ti parí báyìí. Suspending prayer látọ̀dọ̀ Imam Farouk. Ẹ wá bá ní ṣàdúrà parí. Ìfipamọ́ kọ́lọ́.